Ọlọ́run mi ìbà rẹ o, Ọlọ́run mi ìbà rẹ. Ọlọ́run mi ìbà rẹ o, Ọlọ́run mi ìbà rẹ. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, Ọlọ́run mi ìbà rẹ. tó wọ́n ní ẹkú ilé báyìí ńlá kára lé èrè wá là ṣèrò ọ̀nà. ẹ̀ka alẹ́ lohun ataná àgò lọ́nà ní ti gbogbo àwọn arìnkùn. ọmọ yín ọ̀rẹ́ yín láti iléeṣẹ́ ìkòkò àṣà TV Òkunlọ́lá àmọ̀wó ọmọ orílà pàtẹ aṣọ mo ti wà lórí ètò. níbo là á lọ nínú ètò wa lónìí? láti iléeṣẹ́ ìkòkò àṣà TV ohun tí a ó sọ̀rọ̀ lé lórí lónìí òun náà la pè ní èdè àti ìwúlò èdè. a ti ṣàlàyé ohun tí èdè jẹ́ fún wa ní ìjẹjọ́ wípé èdè òun ni àkójọpọ̀ èrò tí a fi ń gbé èrò ọkàn wa jáde. èdè ni ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ fún àwọn ẹ̀yà kan tàbí àwọn ènìyàn kan tó wà láwùjọ kan. bí èdè Yorùbá ṣe wà bẹ́ẹ̀ náà ni èdè Lárúbáwá, èdè Faransé, èdè Gẹ̀ẹ́sì, Pòtógí, Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. a ti sọ àwọn àmúyẹ tàbí àbùdá èdè wípé èdè máa ń dàgbà, a máa ń bí èdè ni, èdè sì máa ń kú. kí ló lè fa kédè ó kú? nígbà tí èdè kan bá dúró bí omi adágún tí kò sàn síwájú tàbí sẹ́yìn, tí kò gba èdè míì láàyè láti yá èdè lò, irú èdè bẹ́ẹ̀ a máa kú láwùjọ. ṣùgbọ́n lọ́sẹ̀ yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ohun tí a ó ṣàlàyé òun ni ìwúlò èdè tàbí pàtàkì èdè láwùjọ àwọn adarí oorun. àkọ́kọ́ ó ní wípé èdè yìí là ń lò láti jẹ́ ká mọ èrò ọkàn ẹni. òun ló máa ń fi èrò ọkàn èèyàn hàn. bínú èèyàn bá dùn, èdè tí ó sọ ayé ó mọ̀ wípé inú rẹ̀ ń dùn. tínú èèyàn bá sì bàjẹ́, èdè tó bá sọ ọ̀rọ̀ tó sọ jáde náà la yóò fi mọ ohun tó ń ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀ láwùjọ. ìkejì ni pé à ń lo èdè fún ìdánilẹ́kọ̀ọ́. gbogbo nǹkan yòówù tí a bá ti ń kọ́ra ẹni, èdè la máa ń lò. òun ni atọ́kùn ìdánilẹ́kọ̀ọ́. à ń lo èdè fún ìdánilẹ́kọ̀ọ́ yálà nílé ẹ̀kọ́, yálà nílé ìwòsàn, yálà níbi iṣẹ́ ọwọ́ tàbí taládàáni gbogbo. èdè òun náà là ń lò láti dánilẹ́kọ̀ọ́. kí tún ni èdè? èdè wà fún ìṣèlú. tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣèlú, kì í ṣe ẹgbẹ́ òṣèlú tàbí ètò ìdìbò tá à ń ṣe nìkan la ní lọ́kàn nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìṣèlú wípé à ń lo èdè gẹ́gẹ́ bí irinṣẹ́ ìṣèlú. ní ayé àtijọ́ nílẹ̀ àwùjọ Yorùbá, ẹ̀mọ́jà gbàgbé pé àwọn bàbá wa ti ní tí à ń pè ní ètò ìṣèlú kó tó di pé àwọn Gẹ̀ẹ́sì dé, kó tó di pé ìjọba amúnisìn, kó tó di pé agbòmìnira, kó tó di pé mọ̀ọ́kọ-mọ̀ọ́kà gan tiẹ̀ ṣẹlẹ̀. òun la ti ní ètò ìṣèlú láwùjọ Yorùbá, níbi tí a ti rí ọba, níbi tá a ti rí ìjòyè, níbi tá a ti rí àwọn mọ́gàjí, àwọn baálẹ̀ àti gbogbo ará ìlú. òun la ti ń lo èdè gẹ́gẹ́ bí ohun ìṣèlú. nígbà tí ọba bá wà, ọba ó sọ ìlú olófin. tí ẹnikẹ́ni bá sì rúfin, dandan ni pé kí ìjìyà ó tẹ̀lé. èdè yìí òun náà ni àwọn bàbá wa fi ń ṣe ètò ìṣèlú látijọ́. òun ni wọ́n fi ń darí ìlú bí wọ́n ṣe fẹ́ kí nǹkan ó rí, yálà láti inú ilé, láti àdúgbò títí dé ìletò àti ìlú. èdè òun là ń lò fún ètò ìṣèlú. èdè òun ló ń jẹ́ ká mọ ẹ̀yà kan yàtọ̀ sí ẹ̀yà kejì. èdè ara ìwúlò rẹ̀ nu, ó máa ń jẹ́ ká mọ ibi tí ẹnì kọ̀ọ̀kan ti wá. bí àpẹẹrẹ nísìnyí, nígbà tí àwọn Ìjẹ̀ṣà tí wọ́n bá ń sọ̀rọ̀ tàbí láwùjọ kan, ó máa ń rọrùn fún ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, láti tètè mọ agbègbè ibi tí ẹ̀yà kọ̀ọ̀kan ti sàn wá tàbí tó ti ṣẹ̀ wá. bí àwọn Èkìtì tí wọ́n bá sọ̀rọ̀, a ó tètè mọ̀ pé Èkìtì ni nípasẹ̀ èdè tí wọ́n sọ. nígbà tí Èkìtì bá ń sọ pé kété Èkìtì, ìyẹn ni pé gbogbo Èkìtì. àwọn Ẹ̀gbá ó sọ pé dédé Ẹ̀gbá, dédé, kété, gbogbo. èdè òun ni ó jẹ́ ká mọ ibi tí àwọn èèyàn kọ̀ọ̀kan tó ti wá. à ń lo èdè fún ìpolówó ọjà. Yorùbá ní ìpolówó ọjà ńlá gúnmú òwò. èdè tí à ń sọ
òun náà la ó fi polówó nǹkan tí à ń tà fáwọn ayé kan lè mọ̀ pé ń tá a gbé lọ́wọ́ rèé o. Bóyá ẹnìkan gbé ike lọ́wọ́ tó ti dé lọ́mọ rí tí ò ṣeé ṣe fún wa láti rí inú tó gbé lọ́wọ́, nígbà tó bá ń polówó ọjà nípa ṣíṣe àmúlò èdè, òun náà ni ó jẹ́ ká mọ irúfẹ́ nǹkan tí ẹni bẹ́ẹ̀ tó ń tà. Kí tún ni ìwúlò èdè míì? Èdè ó wà fún ìgbélárugẹ àṣà. Ọ̀kan lára àṣà òun lèdè gan fúnra rẹ̀. Èdè Haúsá kò papọ̀ mọ́ ti Ìgbò, ti Ìgbò ò papọ̀ mọ́ ti Faransé, ti Faransé ò papọ̀ mọ́ ti Lárúbáwá. Èdè yìí tá à ń sọ òun la fi ń ṣe ìgbélárugẹ fún àṣà wa. Àṣà Yorùbá, èdè la fi ń ṣe ìgbélárugẹ fún nípa sísọ èdè bó ti tọ́ àti bó ti yẹ, òun la fi ń ṣe ìgbélárugẹ àṣà wa. Èdè ó máa ń fi bí èèyàn ṣe rí hàn. Bí ẹnìkan bá wà tó jẹ́ pé kò lórin míì ju èpè ṣíṣẹ́ lọ, kò lórin míì ju ìjà lọ, èdè òun náà ni ó sọ bí ènìyàn ṣe jẹ́ àti bí ènìyàn ṣe rí láwùjọ. Èdè òun la máa ń fi ronú lórí ohunkóhun láwùjọ. Nígbà tí wọ́n bá dá ọ̀rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ yìí ó kí ni ká ṣe sí? Èdè náà la ó lò láti ronú, láti ti gbé ìrònú wa láti fi gbé hàn sí àwùjọ. Èdè òun náà ni irinṣẹ́ tí a ń lò láti mú kí ìgbọ́ra ẹni yé kó wà. Èdè òun là ń lò láti mú kí ìgbọ́ra ẹni yé wà. Nígbà tí ẹnì kíní bá sọ, tẹ́nì kejì sọ, a ó rí wípé èdè yìí ó wúlò fún wa, ó ń jẹ́ kí ìgbọ́ra ẹni yé wà. À ń lo èdè fún ètò káràkátà, fún ọrọ̀ ajé. À ń lò fún ètò ìlera nílé ìwòsàn. À ń lò níbi ìdájọ́ nílé ẹjọ́. Èdè náà là ń lò láti jẹ́ kí ìgbọ́ra ẹni yé wà, tí àṣìgbọ́ òfin ní wà. Nígbà tí adájọ́ bá sọ̀rọ̀ nípa òfin, mo sì túmọ̀ ohun tí adájọ́ ń sọ kó lè yé ẹni tí ó ń jẹ́jọ́. Ìyẹn ni pé à ń sọ̀rọ̀ lórí kí ni ìwúlò èdè láwùjọ wa. Èdè ni irinṣẹ́ tá à ń lò láti mú kí ìgbọ́ra ẹni yé wà láàrin orílẹ̀-èdè kan àti orílẹ̀-èdè kejì. Bí àpẹẹrẹ ní ìsìn tá a bá wo gbogbo àwọn orílẹ̀-èdè tí àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n ṣèjọba amúnisìn lé lórí, wọ́n fi èdè òyìnbó, èdè Gẹ̀ẹ́sì sílẹ̀ tó jẹ́ olú èdè tí à ń lò níbi iṣẹ́ ìjọba, tá à ń lò níbi ètò okòwò, tá à ń lò níbi ètò ọrọ̀ ajé, níbi ètò ẹ̀kọ́. Èyí ló lè mú kí ìgbọ́ra ẹni yé wà láwùjọ. Nígbà tí àwọn elédè mìíràn bá dé, wọ́n ti fi èdè Gẹ̀ẹ́sì ṣe olú èdè wa, tí ó jẹ́ pé kí ìgbọ́ra ẹni yé lè wà, a ó sọ Gẹ̀ẹ́sì níbi iṣẹ́ tí àwọn míì wọ́n sì túmọ̀ rẹ̀ sí èdè tí ẹlòmíràn lè gbọ́. À ń fi èdè kíra wa. Onírúurú ìṣẹ̀lẹ̀ òun ni Yorùbá máa ń lo èdè láti kíra ẹni. Àwọn olórin kan tí ẹ̀kọ́ bàbá wa Ògúndàrí Fọyánmu kọ́lọ́run ó dẹlẹ̀ fún bàbá. Ó ní Haúsá ní kíra wọn ní Nàkúáná, Yíbò ní kíra wọn, Tápà ní kíra wọn ní Ẹ̀wúbè láàsì, èdè òyìnbó ní gùdùmọ̀rìn. Ìyẹn ni ó ní Yorùbá nìkan ní kíra wọn ní kì í sọnù. Ọlọ́jọ́ tí Yorùbá bá kíra wọn, òní jámọ́ tí ń jẹ wọ́n yà níjọ́ kan ṣoṣo. Nígbà tí Yorùbá bá ń kí ni pé ọjà arílẹ́ra o, ìyẹn ni pé wọ́n ń sọ fún wa pé ẹni bẹ́ẹ̀ ò tí ì gbéyàwó tàbí kò tí ì lọ́kọ. Téèyàn bá tún lọ́kọ tó ṣèyàwó tán, Yorùbá ó tún máa pa, wọ́n máa ṣàdúrà fún pé tó ẹ kú ojúmọ́ o, Ọlọ́run ó dùn wá nú o. Ìyẹn ni pé ẹnìyẹn ò tí ì bímọ o, wọ́n ti fẹ́ ìyàwó, òun ó sọ pé Ọlọ́run ó dùn nú. Èdè náà ni wọ́n ń lò tó jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni yẹn. Nígbà tí wọ́n bá tún di pé èèyàn dàgbà tayọ orí kọjá Ọlọ́run ó dùn wá nú, Yorùbá ó tún máa ṣàdúrà pé alẹ́ ọ̀dà. Ìyẹn ni pé ẹnìyẹn ti ń dàgbà tayọ ẹni tó lè rọ́mọ bí, ṣùgbọ́n wọ́n ń gbàdúrà fún pé ọjọ́ alẹ́ rẹ̀ ó dáa. Nígbà tí wọ́n bá ń sọ wípé kábíyèsí àti ọba aládé là ń lo kábíyèsí fún, kára ó lè ní tàwọn ìjòyè. Èdè wúlò lọ́pọ̀lọpọ̀ fún àgbọ́yé nídìí ẹ̀sìn, fún àgbọ́yé níbi okòwò, fún àgbọ́yé níbi ètò òṣèlú àti ìṣèjọba. Dandan ni ká ṣe àmúlò èdè. Ohun tí a ó gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí nìwọ̀nyí. A ti sọ fún wa wípé èdè òun ni irinṣẹ́ tí à ń lò fún ìgbélárugẹ àṣà. Èdè òun ni irinṣẹ́ tá à ń lò kí àgbọ́yé kó lè wà láwùjọ. Èdè ló máa ń jẹ́ ká mọ ibi tí ẹnìkan ti ṣẹ̀ wá. Bó bá jẹ́ Haúsá ni èdè ẹnu ẹ̀ la fi mọ̀. Tó bá jẹ́ Ìgbò ni èdè ẹnu ẹ̀ la fi mọ̀. Tó bá sì jẹ́ Yorùbá, èdè ni. Bákan náà èdè máa ń jẹ́ ká mọ ẹ̀ka ibi tí èèyàn ti wá. Èèyàn lè jẹ́ Yorùbá lóòótọ́, ṣùgbọ́n nígbà tó bá sọ̀rọ̀, òun láò mọ agbègbè wo ni irú ẹni bẹ́ẹ̀ ti wá. Ṣé Ìbọ̀lọ́ ni? Ṣé Ìgbómìnà ni? Ṣé Ìjẹ̀ṣà ni? Ṣé Èkìtì ni? Ṣé Ṣàbẹ́ ni?
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbẹ́gbani àbí jẹ̀bú àbí ègùn. Nígbà tó bá sọ èdè jáde, òní ò já mọ ibi tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti wá. Ìwọ̀nyí ni tí a ó pẹ̀kẹ́lù fún tọ̀sẹ̀ yìí, èdè àti ìwúlò èdè láwùjọ àwọn adarí hun. tó òkunra láàmú mo ṣe tán wọn mọ gbàlú bàbá mi lọ níbi wọn gbé bí mi lọ́mọ. Èmi a máa wí pé mọ̀lẹ́ oṣù sí àfẹni tí ò ní bá láyé. ń lọ lónìí ń padà níjọ́ mẹ́jọ láṣẹ Olúwa. Òkunra láàmú owó yín náà ní o. Ọmọ orílẹ̀ àpàtẹ aṣọ ọrùn lápàtẹ nì. Bèbèdí ni wọ́n pàtẹ ọmọ ilé bàbá mi tó bí mi lọ́mọ. Ìyẹ̀rú ọ̀kẹ́ni wá ọmọ aríjà sòrò Ọlálọ́mí ọmọ abísí jókòó ẹ̀jà kàtìkàtàkìtì lóru tó fà. Ó dìgbà.